Jehovah mímọ́. Jésù Kristi mímọ́. Michael mímọ́. Agbójú wa sókè sí ọba àánú. Afọ́kàn gun àkàbà àánú. Sọ́dọ̀ ẹ̀yin alákòóso ayé àti ọ̀run àti gbogbo tí ń bẹ nínú wọn. Ní ààyè tá a wà tí tá a ń lọ ní ìrìn àjò wa láyé Olúwa fàánú gbà wá. Olú àṣẹ àti ìjọba fi sínú ayé wa. Authority to rule over everything and give you all the glory. Father, release it into our system. Ó tọ́ máa rí láyé wa lára wa. Tọ́ọ̀ni wọ́ wa ńlẹ̀ tọ́ máa kẹwàá bí alákòóso ẹni tó mọ̀ ọ́ ṣe. Ọba àánú fi lé wa lọ́wọ́. Má jà parun. Ó ń dáadáa tó ti bọ́ sọnù lára wa. Táwọn èèyàn wá rí wa bí ènìyàn mọ́. Ó bọ́ sọnù lára Nebukadnezari ẹranko náà pé bàbá má jà jẹ ẹranko. Àìgbàgbọ́ má jọ sọ adéyàn kéèyàn. Àìní sùúrù má jọ sọ wá di ẹranko. Níbikíbi tí ìgbéraga lúgọ sínú àyè wa nítorí ká lè máa hùwà bí ẹranko ká lè máa pa ràdìràdì lójú kan táà ní jókòó sórí ìtẹ́. Olúwa lù ìgbéraga gba nínú ayé wa.